Ni wa lo ni gbogbo eni to ba ti wa ni industry ti Gbenga Adeboye ba ti ju lo. Mo pati kan wa wa ji do 3 streets ago lo banki nigba to ga mi abefe wa laye oga mi mo du bo oga mi abefe e de so ni ara yin ni mo ni ah ara wa na ni iye do ko kan le de gbo mo ni ara na ni oni omo se mo ni eh ina ni zuba a kan mara ni omo se po iye do ko kan le de gbo do wa la oluwa Gbenga Adeboye fun oga temi ni oga temi ni wo wa wa o ni Mama o pe igbawo ni Gbenga Adeboye ko mo kadu ni ni se oga e o duwa jare boye le ni na nje are pe emi re o igba omo se o wa mo o mo kan to sele mo ti pade eni to njare boye re to so wi pe won ni o so wi pe omo iya Gbenga Adeboye lo okay no wa pe pe aburo yin kan wa bi ngba ti mo wa re mo wa wo bona bona eh se mo eh aburo won ni mi ko ni mo eh ane na ni ko ye won wi pe sori eni ti o ba ti je Adeboye ibi ti wa lati ma so gangan ni eni to ba ti je Adeboye a je pe ba mi to ba ti je Adeboye ti a ba mi gangan lo bi nse sugbon eyan si le amen die si ja folabi seru force afolabi be ni lo n je Adeboye bi won se so ni Yemi lojo kejo na je so ni Adeboye eni to ba fe ko gbo apo a je pe yo je afolabi ru force afolabi ni yo je but I've been gone on the course. We no lost. We no lost any joke. No, ma, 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 ma. I saw this morning. I'm getting comfort. Oh Lord, oh my, I'm getting comfort. Oh Lord, say joke on school. You got one more. I'm okay. Carry lost school. Pelu egg moi. That's all for course. Let me primary school. Don't want to kill you. Come on, you Gbenga Adeboye. You got on the Tony. Gbenga Adeboye ni Gbenga fi sile oko ko fi Gbenga Folabi se wan ki lojo ni sa Folabi loju mi ni se beyin bi another family ni o ti another family ba le ama another family mba bi o ba bere latori ti I mi gan like o mo reason opolopo awon ancient oruko mi lo ti gba body to je pe oruko yen gan lo nda o bere waasu ere je mi o seto temi o to bi waasu e bo ti mo pe mi like waasu waasu e bere ni be je se eto to je pe oruko gan ni wa mi wa ni so le to ju oruko gan ni daye won ru odo afigba to ba se njo ko bo lo se se nji jacob si israel e o chomo pe ti a ba gbo ti wa ni ko lu spirit a ti gbo to ba ye pe o sise wa mo itumo oruko wa le analyze crown ati chief wa le se papo pe ori re ni o ja si temi o ni eh gbadun sa kuro Oniduromi e seun mi tori iru nimba ni ma nlorin lenu orin ti ma fi counter gbogbo n to ba so Oniduromi e se a gbe je mo gborin je fun mi to ba se ni olo duro ni won ati pa tori ti ni le mo se se ko ma ko to ba o ma se ni olo seun wa ti so lo seun o ma iru awon ni to ba da be yen ko si be yo se le harmonize wo gbo ona ti an ba gba ko lolorun bo ti e je lona ti e ti o just smooth it wo eh tori Olorun. Kọlọrun lo dumare mo kuro gẹgẹ bi oniduro mi o mo ntan pe lo oniduro. Mo bo ni Bible ni o. Oniduro ka Bible je mi lo. Eh eh je so fun e. Sori je ka lo sinu emi. Ma lo du. O gbe to lo. Ma je mo gbo mo gbe to mi lo. O mo ma si ba to ni. Ma ba da to ni o se ti jo mejo. Ma Bible na sunu. Sori mo Bible ni de bi eni ta wa je ni Jesse. Sosi yi ma sawo fun mi o. Okay, it's like pe King John ma gbo it's like pe King John 500,000. Sosi yi sawo fun mi o. It's like pe King John 500,000. Mo ti ko nu emi bayi. Okay. Ki abi nbo lo tun san ya. Ko wa duro fun mi. E boyo wo lapo. Ko wa de ko ni seun 500,000 mi da kini won ni. Mo mu lo. Eh.
Kevin Bolo to sign, I put it in 1 billion now, now I can't go on. Hey, no, no, where? 500,000, what does it mean? I mean, Bola La Pogaranto. I've been Bola, I suppose. Lack of number Garanto. Okay, 2800,000. What pan money? Only Roman, do anything, or Jenny Besselonio. Ko si nkan ti le fi oni duro se ni o ba je ni yan lo ṣugbọn so mi o mo ka lo ri ba de la ri ko duro yo sa lo ni e lo mo gba lo ba yi wallahi mi gbogbo o se ba njo lo ni a lo sa lo ti sa lo ṣugbọn oni duro eleyi ti emi so pe mo ele oni duro eleyi ti emi mi a ti sa mo pe mi na ni mo so program ni je ejo te ya lo mi te ti da ko o wa nu matthew ma so ni duro ni o o ni garanto ni jesus ni je be yen lo ni duro ti mo fe emi o fi o gege bi oni duro even david You are the Quila Dao. Quiet, Mr. Quiet, Mr. See you next time.